ibe ba wa lagbara o ni ma de ti mo ki ma ja malaya serifa agba agba pastor kilo kilo se lataro na ti mo do de lataro ten ten ta mi do ida ni ke ma binu se ni ma ki ma binu ke e ma ni su e ma binu ke ma ki ma mi o lagbo bo nonsense yan o ani ke ma binu se mi mo se onje ko je ni yo onje wole si je ni amala kon ni mo je lo san do da gbo nu mi ru amala eh amala ya serifa ohun lo mo lo ra fun lo son nigba de fi pe mi o mo nje lowo mo de ni ki nje to ka ba ba se won se lo nigba be si ni yagbe mo ti yagbe temerin e ti yagbe temerin be se wa mo fe ba yin le nsin pe boye le fun mi flagin ni ogun digbe ogun digbe e se lo kuku agbado ke fi block e a ko le to yen se ri ibi to din ta flagin lasu go yin ni se mi o ni nle ibi to din ta ni se o jina gan e ba ra fe se bayi e ma wori a ma lo ra lojo ona na ni se ri kiru awon nje buku bayi ladugo bayi e ma je mo ere mi wa e ri bi run kan mi se ndan Oúnjẹ gidi wa Kofam ni hotspot gangan ni níbẹ̀jù lekki ta wa gangan náà ni òun wà níbẹ̀jù lekki níbẹ̀jù lekki ta wa ni ilé lóúnjẹ ìgbàlódé ni ó wà modernize ó wà ó ta sánsán ta wa ni pé nǹkan ta sánsán ilé lóúnjẹ ló jẹ bẹ. Ada fún yín fún nǹkan àwọn èèyàn tó bá fẹ́ locate wọn wá. Fún àwọn èèyàn tó fẹ́ fẹ́ locate wọn, ọ̀ tó bá ń bọ̀ látàjà tó bá ti dé tó bá ti kọjá bógi jẹ síwájú wà á rí wọn bẹ́ẹ̀. Ìwọ tó bá dẹ̀ ń bọ̀ láti ẹ̀pẹ́ tó bá ti kọjá mọ̀lẹ́tẹ́ wà á rí wọn bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, ibi tí ilé oúnjẹ wọn wà nìyẹn. Ada fún yín ọlọ́wọ́ àwa pẹ̀lú mi ọlọ́wọ́ àwọn pẹ̀lú mi olùrètè àjànrètè o olùrètè àjànrètè o olùrètè àjànrètè o olùrètè àjànrètè o àlọ́mí àlọ́ o oyè àlọ́mí àlọ́ dókítà fẹ́ẹ́ pèdè o olùrètè àjànrètè o àlọ́mí. Ah, Paso. Abba. Gerardo. Abba. Ẹ o mi o le pa mu yi. Gbogbo owo ti tan. But mi o le pa mu. Kofam le pe bi. Kofam ne. Ibi bayi gangan lo pe ni o ja wa dun. Kofam hotspot gidi ni. Mo le jẹun. O gbagbọ ibi de tutu. Alaafia kan de de ba gbara. Mo le jẹ inu mi de dun. Inu mi de dun lọ. Ẹ wẹ ja ma lọ ni.